Yehusi. O Yehusi. O Yehusi. Dide. Eh, wa ma go. Mon mon ka kampo. Wa fi lomo eniyan. Datun di lomo eniyan. Okay. Jori akun yi. Akun awon ba nla baba re ni. Iwo lo to si. Aja ti awon baba re tin wure laye ati jori. Iwo lo to si o. Iwo lo ye baba re to si. Ma ko. O da bo. O da bo. Ko le ye yin ohun tin fa gbodo on rogun laarin mi ategbon mi ko le ye yin awa loye de pada mo so be mo emi ni mo be imejeji ti o ba ko ti e ba gbo ipenu fa imejeji ah baba mi bi n ba po ayin bi titi te ti wa ategbon re ko te le ni gbo won fi omo aya imejeji o fi se pe fun yin iya mi pe bi bo emi ni jo won lowo ti won fi jole sawon nikan na be lu ni ejoye ejoye sa nikan ni be lu ni sa wa da luru ma wa lori ni ah egbon mi se ti gbagbe pe ile mi le ti wa ba mi e ma fun gankan mi fuku fun ko ma ba tutukutu fun yin o ile oko lo bi ngbe o ile tule yin ma lo ti wo boku lenu oya e pa se fun ja lo e ka fun ya yin ah oye oye bo wa le ni o da ka lo e oye bo le oye oye ti ba ba do pe da e da pe se njeje Hey, Toba ti lo bayi o ti da isan. Bẹẹni. Ah, eyin meji. Ati saba o, atodo fi o. Ikeko to si monu dile wa yi. Ah, eno pada. Sa loko ni mi ma foko mi yo. Isa oluse ni mi ma ti ri oko se mo ga. Ore mi o se namo, iran mi o podo jun labi odo. Bi ran mi ba to labi odo kan kan ori wa ti mo fi la kalaka. Aje ni mi, aje lomo mi, aje laya mi. Won po ni ro ni ru je, won po ni yo ni yo. Down. Ah. Ogun ni an po. Tori pa dumeni ni fi kan odumeni ni fi so odumeni ni fi re danu ta wa ni odumeni lo gbo pe ti oni fa ye sile a